Splendid Cartoon Yoruba. Hello, Sidi, my love. Bó ni? Mo ní náà wọ́tá mi. Mo wà dáadáa. How is you? Me is fine. Kí ló ń ṣẹlẹ̀? Kò sí rẹpẹtẹ. Mo kàn ní kí n rán ẹ létí pé ọ̀sẹ̀ tó ń bọ̀ ní birthday mi o. In Adi o, in Adi to my baby. Wo fi yẹn lẹ̀. Mo ní kí n rán ẹ létí birthday gift mi ni. Bàtà báàgì Fendi ni mo fẹ́ o. Fendi báwo? Lẹ́mi tí mo ti lè Fendi fúnra mi. Sidi, my love, ma calm down. Ṣebí singlet àti boxer ló fún mi nígbà birthday mi. Fendi lọ fà o. Ẹ máa gbọ́ lẹ́nu Adisa broke boy. Èló ni bàtà àti báàgì Fendi? Nǹkan tó ju 500k lọ. Sidi, my love, 500k lọ fà o. Jẹ́ kí n ṣe pàrọ̀ kékeré fún ẹ náà. Pàrọ̀ báwo? Bóyá kí n pọ̀ sókè ìrajà. Ọlọ́run ṣeun, mo kúkú ní tóstà tó pọ̀. Rárá o. Ó dà. Màá zùn. Màá dẹ̀ rí pé mo ra bàtà àti báàgì Fendi fún ẹ. Ṣótán. Adisa tí mo mọ̀ rèé, mo nínà wọ̀tá mi, èèyàn Emefiele. Wo, àmọ̀ sísọ. Ó dà, I love you. Mo ti gbọ́, ó dàbọ̀. Sidi, kò tiẹ̀ lè sọ pé I love you too. Ṣé àmà kọjú mi sí oòrùn alẹ́? Rọ́rọ̀ yé mi lẹ́nu ọjọ́ mẹ́ta. Zoom wọ́ ṣèṣe. Jẹ́ kí n tẹ́rí sí náà. Tó mọ̀ ṣáà tí ni kí wọ́n máa fún ọ̀nì lóúnjẹ, àbí kí n máa wẹ̀ fún Kinihun. Ìyẹn ni mo lè ṣe. Ẹ ǹlẹ́ sà, mo rí pátákó kan níta tó sọ wípé ẹ̀ ń wá òṣìṣẹ́, ó dẹ̀ ní owó oṣù náà gara. Bẹ́ẹ̀ ni à ń wá òṣìṣẹ́, a dẹ̀ máa sanwó gidi fún ẹni tó bá lè ṣiṣẹ́ náà. Ó ti dáńgbà yẹn, mo ṣe tán. Kéde máa wo, mo nífẹ̀ẹ́ àwọn ẹranko gan o, pàápàá jùlọ tó bá jọ ń wo ara wa láti òkèrè. Ó dáa bẹ́ẹ̀, ṣùgbọ́n iṣẹ́ ta nílò èèyàn fún ó gbà láyé díẹ̀. Gẹ́gẹ́ bí ìwọ náà ti mọ̀, àwọn ẹranko là ń ṣe àfihàn wọn níbí. Àwọn èèyàn dẹ̀ máa ń sanwó láti wò wọ́n. Ṣùgbọ́n látìgbà tí Kinihun wa ti kú ni àwọn èèyàn ti wá mọ́. Èèyà, Ọlọ́run á fi aginjù kẹ́ Kinihun tó di olóògbé. O ṣeun, a ti ránṣẹ́ sí South Africa fún Kinihun mi. Ṣùgbọ́n wọ́n ní ó máa tó bí oṣù kọ́kọ́ tó gbé dé. A wá fẹ́ dàbí ọgbọ́n kan tó gbé Kinihun mi dé. A ti rán costume Kinihun, a kò nílò ẹni tó máa wọ̀ tá a máa ṣe bí Kinihun kí àwọn èèyàn lè máa sanwó wọlé láti wá wò. Tí wọ́n bá gbọ́ yín dáadáa, ẹ fẹ́ kí n máa ṣe bí ẹranko. Rárá o, a fẹ́ kí o máa ṣe bí Kinihun olólàjù. Iṣẹ́ tó dẹ̀ máa ṣe ò dẹ̀ pọ̀, kókò máa dún bí Kinihun ni. Kó dẹ̀ máa rìn káàkiri nínú kéèjì ló bá tán. Ó dáa, bí èlé wá fẹ́ san fún mi. A máa sọ 200k lóṣù. 200k mo ti ṣe tán, màá ṣe. Ìgbà wo ni kí n wá bẹ̀rẹ̀ iṣẹ́? Tíṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ̀. Wá bẹ̀rẹ̀ láàárọ̀ ọ̀la. Àwa náà máa kéde káàkiri léni pé a ti ní Kinihun tuntun nínú zoo wa. Ẹ ṣe mánéjà, a máa rí ọ lọ́la. Gbóhùn ẹ sókè, ìwọ ni Kinihun olólàjù. Ó káre. Màámi, ẹ wá Kinihun. Sidi kọ́ ni mò ń wò yìí ni, àbọ̀jú ń ta mí ni. Sidi, my love, pẹ̀lú ọkùnrin mi. Obìnrin. Kinihun ṣe wá ń dún bí ẹ̀sìn mi báyìí. Sidi, ó dé bẹ̀rù Ọlọ́run, èmi ni ẹ̀ tiẹ̀. Bébí, kí ló máa fún mi fún birthday mi? Sidi, ṣó wàá fẹ́ mi? Kí ni mò ń wò yìí? Wèrè nígbà ìyàwó mi ni ṣá. Sidi!
Sidi my love ṣó dáa bẹ́ẹ̀ torí birthday ẹ mo wá ń ṣe bí ẹranko ní zoo kí n bá lè ra Fendi fún ẹ lẹ́mi tí mo lè Fendi fúnra mi ìwọ wá ń sọ fún ọkùnrin mi pé mi ní x èmi Adisa mọ̀ ní náwọ̀ta Sidi na mi o na mi Adisa the love of your life. Oh my God. Splendid Cartoon Yorùbá. Àwàdà tí ò lẹ́lẹ́gbẹ́.